ti gbére dé o, vitamin C léwì o. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Mo tún ti gbére dé, mo fẹ́ délé ẹni bí ẹni èèyàn bí èèyàn. Mo fẹ́ délé Sheriff Abdullahi ọmọ Afẹ́nifẹ́re. Ṣebí bàbá rẹ̀ látọjọ́ Afẹ́nifẹ́re standard code room tó kalẹ̀ sí o máa ránjọ́ sí. Jẹ́wọ́ kébí olóhùn apẹ̀rán ọmọ lọ́rọ̀ alákòókò àsìngbà tí ń bẹ lọ́nà tó mú. Ìwọ sinmi kémi sìn ọlọ́mọ ló mú ṣe tálẹ́ fi lẹ́mọ̀ wọn lọ́wọ́ ń jọ sí. Tán fi dánmà àsìngbà lọ́nà tó mú. Èwú yán ti dómọ̀ àdọ̀tún, àṣẹ̀gùn yán ti dómọ̀ àdòtún bá ń tẹ́. Ìwọ jọ̀tún méwú dèmí, ṣé wú yẹn wá gba yìí ó jọ ọ̀tún lọ lé bàbá tó bí ọlọ́mọ ni. Òmùmù sí ọmọ àbọ̀rókò lọ, ọmọ àbọ̀rókò lówó lọ́wọ́. Sani ìlú rẹ̀ Àkànní ọmọ Afẹ́nifẹ́re ọmọ wọn ló mú apẹ̀rán ọmọ lọ́rọ̀ alágógó àsìngbà tí ń bẹ lọ́nà tó mú. Ìwọ lọmọ olómùmù sí, òmùmù síbẹ̀ ni wọ́n ìgbowó wọn ìgbọ̀fẹ́. Wọ́n ní owó ńláńlá, aṣọ ńláńlá ni bàbá yín fi ń fẹ́ ni. Náà fi pé béwúrẹ́ nù ló mú o, ẹ̀ mọ̀ mú lọ mí bàbá tiwa ìṣẹ́gbẹ́ gbẹ̀rùngbẹ̀rùn. Àgùntàn kan bọ̀ lọ́jọ́ lónù ló mú o, wọ́n ní ẹ̀ mọ̀ mú lọ mí bàbá tiwa ìṣẹ́gbẹ́ gbẹ̀rùngbẹ̀rùn. Adìẹ kan gàgàrà lónù ló mú o, wọ́n ní ẹ̀ mọ̀ mú lọ mí bàbá tiwa ìṣẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Abdul Sheriff bó bá wá jọ ọmọbìnrin kan rọ̀gbọ̀dọ̀, ọmọbìnrin kan bọ̀ lọ́jọ́, ọmọbìnrin kan rọ̀gbọ̀dọ̀ tó pupa tó dùn rí tàbó dúdú rẹwà láwùjọ. Ló bá sọnù ló mú mèsì ọkọ̀, wọ́n ní ẹ mọ́ra ẹlẹ́sẹ̀ wá rárá, ẹlẹ́sìn ní kẹran wá lé bàbá tiwa. Ilé wa lọmọ yín gbèsè rè òkè òmùmù sí ọmọ àpéwò. Àkànní aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún o. Aṣòròmòrò ní ìṣàwọ̀ aṣòròmòrò o. Ọdún èyí tọ́ sí lọ́dún yìí ò ní já ṣe mọ́. Àkànní Abdul Sheriff ṣebí wọ́n ló ń ṣọjọ́ bí lónìí. Àwọn bàbá rẹ̀, màmá rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ náà ni mo sọ fún ọ wípé ìgbà ọdún nǹkan ni o. Àkànní ọgọ́rùn ọdún nǹkan ni o. Sheriff ọdún èyí tọ́ sí lọ́dún yìí ò ní já ṣe mọ́. Abdul Sheriff ó ti jáwé akitì o ní tí, ó ti jáwé tẹ̀tẹ̀ o ní tẹ̀ o. Ó ti jáwé mọ́pẹ́ wá pẹ́ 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 wá pẹ́ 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 wá pẹ́ pẹ́ láyé o, wá pẹ́ láyé o. Àkànní, happy birthday to you bro, long life and prosperity.